mo mo wi pe ni tawon Yoruba fe niyan Buhari de ti se fun won so o da bi gba ti yan ra oko lati oke okun ki oko to de bi ba eni to ra o ti ku ta ni o ma lo oko so oku Buhari oku Abiola la ma pe ni GCOF Yoruba ya bi o ti da to ba je nkan ti Yoruba nfe niyan o ti da at least Buhari ti se dada si won beyen o ti da mo koko rerin mo rerin abosi fun Buhari Buhari ka alabosi ni president ti an ba ni alabosi da o gangan la alabosi ngba ti won pa yan tawon egbe awon kini re pa yan sori nkan kan se si so oran ti Abiola tele eni won tan o mo pe tan o mo ko won tan awon eyan ni ko soro nbe o kini mo so ko si oro nbe bo se je president ori ofo lojo ko le ba mi ba ro are Modu Buhari pe ba won na se ni ere to da lati se nkan yi ka won ni wa wo ohun ti MK Abiola gegegegegan to ni ni inu lati se fun Nigeria a je kini di agbebi si ya da to dara la je ki omo Nigeria no kon gbegbe sai to rorun ki are president Modu Buhari no ko wa mu lo ninu ohun ti MK Abiola ni yi to fe fi tun Nigeria se ki are president Buhari no ko na ka won le se ko se nkan yen fun amo Nigeria to ri Nigeria lati je ki Nigeria ka le so si waju mo ro bi nkan to daju ni and o ye ki gbogbo awa Yoruba ka dunu pelu e because nkan ti MK o se o ye ka le gbagbe ni Nigeria nkan ti Buhari se ni bi ni ero temi o to da ni a le so pe lapa kan o da lapa keji a le so pe ko da sugbon o ni oselu labenu ni nkan to se nitori pe awon eyan ti lero pe ye ko ti se nkan yi ko to di po di akoko yi papa julo bi odun 2015 gba to wole lo ye ko ti soro yen jade pe nkan bayi ele o je ki awon eyan pa ti o fun lapa le adulawo nbi nile Yoruba ti mo lero pe boya awa ni ari anfani yen ju sugbon nigba to se yi e ri pa ti fe lo dibo mi ni 2019 so fi ye pe ti o ba sibo ta fe di ni ki ba ti se ru e so opopolopo de ti n so ru oro be jade gan pe ki se ru akoko to ye ko se ni ki ba ti se ru akoko bayi ki ba ti se lateyin wa iyen la ba fi mo pe ni toto o ni fe si Abiola ati si nkan to sele nigba o na o kewo re awon mi wo lapa mi o wi pe se bi o ngba to wa igba yen o safu londa abacha igba to safu ki lo ti o se so babacha ngba lati gbejo baba Abiola sugbon lati wa recognize akoko yin ni se pe democracy iro lo bade